Radio Aloore. This is Aloore Radio, transmitting from Ibadan. This is Aloore Radio, transmitting from Ibadan. Aago mẹ́rin ti lù láti rédíò Aloore tó kalẹ̀ sí ìkànnì ti yàrá ìgbóhùnsáfẹ́fẹ́ ti GSM níléeṣẹ́ ètò ìròyìn àṣà àti ìrìn àjò afẹ́. Ìròyìn àgbáyé la mú wá fún yín, ṣáájú ẹ gbọ́ kókó tó wà nínú ìròyìn náà. Gómìnà Ṣèyí Mákindé gbàlejò àwọn ọ̀gá àgbà ọmọ ológun nílẹ̀ wa. Ó pè fún akitiyan wọn láti kojú ètò ààbò tó mẹ́hẹ nípínlẹ̀ Ọ̀yọ́. Gómìnà Mákindé yan amúgbálẹ́gbẹ̀ẹ́ lórí iṣẹ́ òde àti ọ̀rọ̀ òfin. Ìpínlẹ̀ Ọ̀yọ́ gba abẹ́rẹ́ tó ń dènà àrùn kòrónà tó dín díẹ̀ ní 138,000 fún pínpín jákèjádò àwọn ìjọba ìbílẹ̀ 33 tó wà ní ìpínlẹ̀ Ọ̀yọ́. Ìjọba àpapọ̀ bẹ̀rẹ̀ mímú àwọn ọmọ orílẹ̀-èdè yìí 500,000 níye fún iṣẹ́ Empower. Nílẹ̀ òkèèrè, àjọ tó ń rí sí ètò ìlera àgbáyé ti jẹ́ kí ó di mímọ̀ fún gbogbo orílẹ̀-èdè pé kò sí ẹ̀wáwí kankan láti má ṣe gba abẹ́rẹ́ adènà àrùn kòrónà. Wàyí o, ẹ gbọ́ ìròyìn náà lẹ́kùnrẹ́rẹ́. Adéọlá Adéwọlé lórúkọ tèmi. Gómìnà Ṣèyí Mákindé ti ìpínlẹ̀ Ọ̀yọ́ ti sọ ìdí rẹ̀ tí ó fi yẹ kí ìbáṣepọ̀ tó lóòrìn túbọ̀ máa tẹ̀síwájú láàrin iléeṣẹ́ ológun pẹ̀lú àwọn iléeṣẹ́ elétò ààbò tó kù, èyí tí yóò kojú ètò ààbò tó mẹ́hẹ nílẹ̀ Nàìjíríà. Gómìnà Mákindé, ẹni tí igbákejì rẹ̀ onímọ̀-ẹ̀rọ Rauf Ọláníyàn ṣojú fún nígbà tó gbàlejò àwọn ọ̀gá àgbà nínú iṣẹ́ ológun ní ọ́fíìsì rẹ̀ nílùú Ìbàdàn, ṣe lálàyé pé ìjọba yóò máa sa gbogbo ọ̀nà láti gbárùkù ti àwọn elétò ààbò gbogbo nípa pípèsè ohun tí wọ́n bá nílò láti mú kí iṣẹ́ kí ó túbọ̀ rọrùn sí fún wọn. Àwọn ọ̀gá àgbà nílé iṣẹ́ ológun nílẹ̀ wa tí wọ́n tún wà níkàlẹ̀ láti rí ọ̀gá àgbà ọmọ ogun orí ilẹ̀ Major General Ibrahim Atairu, ọ̀gá àgbà ọmọ ogun ojú òfurufú Air Vice Marshal Isiaka Amao àti àwọn ọ̀gá àgbà iléeṣẹ́ ológun yòókù. Gómìnà Mákindé ṣe lálàyé pé ìpínlẹ̀ Ọ̀yọ́ rí ìfọwọ́sowọ́pọ̀ láti ọ̀dọ̀ iléeṣẹ́ ológun nílẹ̀ wa nípasẹ̀ ọ̀gá àgbà olùdarí tó wà ní ìpínlẹ̀ Ọ̀yọ́ tó sì tún gbóríyìn fún ìṣọwọ́ ṣiṣẹ́ rẹ̀. Gómìnà tún pè fún kí wọn kí ó fi ọ̀pọ̀lọpọ̀ àwọn ọmọ ogun ránṣẹ́ sí ìpínlẹ̀ yìí, pàápàá jùlọ ní agbègbè Òkè Ògùn nípínlẹ̀ Ọ̀yọ́, láti lè mú kí ètò ààbò tún rẹ́sẹ̀ wálẹ̀ sí i. Nínú ọ̀rọ̀ tirẹ̀, ọ̀gá àgbà àwọn ọmọ ogun orí ilẹ̀ General Irabọ ṣe lálàyé ìdí àbẹ̀wò ọ̀hún, èyí tí yóò mú kí ìbáṣepọ̀ tó gúnmọ́ wà láàrin àwọn ọmọ iléeṣẹ́ ológun àti láti jẹ́ kí ìjọba mọ pàtàkì iṣẹ́ tí iléeṣẹ́ ọmọ ológun ń ṣe. Bákan náà, General Irabọ kẹ́dùn pẹ̀lú ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ lórí àwọn rògbòdìyàn tó ti bẹ́ sílẹ̀ ní àwọn agbègbè kan ní ìpínlẹ̀ yìí níbi tí ẹ̀mí àti dúkìá tí ó ti ṣòfò. Wàyí o, gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́ onímọ̀-ẹ̀rọ Ṣèyí Mákindé ti yan ọ̀gbẹ́ni Ṣèyí Adélẹ́yẹ àti omidan Ìfẹ́dọ̀lápọ̀ Sadiat Ológbùrú gẹ́gẹ́ bí olùdámọ̀ràn pàtàkì lórí iṣẹ́ òde àti ìpèsè ohun amáyédẹrùn àti amúgbálẹ́gbẹ̀ẹ́ pàtàkì rẹ̀ lórí ọ̀rọ̀ òfin ní sísẹ̀ntẹ̀lé. Ìyànsípò àwọn méjèèjì ọ̀hún ni wọ́n kéde nínú lẹ́tà tí akọ̀wé ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ arábìnrin Olúbámiwádìí Ọ̀ṣun fi léde ní ọjọ́ 7 oṣù kẹta ọdún tí a wà yìí, tí wọ́n sì ti bẹ̀rẹ̀ iṣẹ́ lẹ́yọ̀ sọ́kà. Àtẹ̀jáde láti ọ̀dọ̀ amúgbálẹ́gbẹ̀ẹ́ pàtàkì sí gómìnà lórí ètò ìwé ìròyìn ọ̀gbẹ́ni Moses Alao ṣe lálàyé pé gómìnà rọ àwọn tí wọ́n ṣẹ̀ṣẹ̀ yàn ọ̀hún láti rí ìyànsípò wọn gẹ́gẹ́ bí wọ́n ti tó àti bí ó ti yẹ. Gẹ́gẹ́ bí àtẹ̀jáde ọ̀hún ti wí, ẹni tí wọ́n ṣẹ̀ṣẹ̀ yàn gẹ́gẹ́ bí olùdámọ̀ràn pàtàkì lórí iṣẹ́ òde sí gómìnà Mákindé jẹ́ onímọ̀ ẹ̀rọ tí ó ka ìwé gboyè nílé ẹ̀kọ́ fásitì ìlú Èkó tí ó sì ti gba oyè ìmọ̀ ìjìnlẹ̀ lẹ́ẹ̀kejì ní orílẹ̀-èdè Scotland. Àmúgbálẹ́gbẹ̀ẹ́ pàtàkì sí gómìnà lórí ètò òfin gba oyè nípa ìmọ̀ òfin nílé ẹ̀kọ́ gíga Hertfordshire nílẹ̀ Gẹ̀ẹ́sì, tí ó sì tún lọ sí ilé ẹ̀kọ́ tí wọ́n ti ń kọ́ nípa ìmọ̀ òfin. Ní báyìí ná, ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ ti sọ di mímọ̀ pé òun ti tẹ́wọ́ gba abẹ́rẹ́ tó ń dènà àrùn kòrónà tó dín díẹ̀ ní 138,000 níye, èyí tí a mọ̀ sí AstraZeneca. Àwọn abẹ́rẹ́ ọ̀hún jẹ́ ìtẹ́wọ́gbà nílùú Ìbàdàn nípasẹ̀ àjọ tó rí sí ètò ìlera alábọ́dé nípínlẹ̀ Ọ̀yọ́, èyí tó wáyé lánàá òde òní. Ọ̀gá àgbà àjọ náà nípínlẹ̀ Ọ̀yọ́ dókítà Muhyiddin Ọlátúnjí jẹ́rìí sí gbígba oògùn abẹ́rẹ́ ọ̀hún. Ó ṣe lálàyé pé oògùn tó dín díẹ̀
ní 18 níye jẹ́ ìtẹ́wọ́gbà láti ọ̀dọ̀ ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ gẹ́gẹ́ bí ara ọ̀nà láti pín abẹ́rẹ́ ọ̀hún ní ìpele àkọ́kọ́. Dókítà Ọlátúnjí tún ṣe lálàyé pé ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ ti bẹ̀rẹ̀ ìdánilẹ́kọ̀ọ́ fún àwọn òṣìṣẹ́ elétò ìlera tí wọn yóò wà ní ìkáwọ́ lílo abẹ́rẹ́ fún àwọn ará ìlú, pẹ̀lú àfikún pé àwọn òṣìṣẹ́ elétò ìlera náà yóò tún gba ìdánilẹ́kọ̀ọ́ yíká àwọn ìjọba ìbílẹ̀ tó wà ní tìbútòrò ìpínlẹ̀ Ọ̀yọ́. Wàyí o, ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà ti bẹ̀rẹ̀ ìgbésẹ̀ mímú àwọn ènìyàn tó tó 1,000 ní 500 ìṣíkẹta tí wọn yóò jẹ àǹfààní owó Empower náà. Mínísítà tó rí sí ọ̀rọ̀ ìdẹ̀rùn ọmọnìyàn, fífòpin sí àjálù àti ìdàgbàsókè àwùjọ Hajiya Sadiya Farouk ṣe lálàyé pé mílíọ̀nù kan ènìyàn ni yóò jẹ àǹfààní nínú ètò tó lọ lọ́wọ́ ọ̀hún. Hajiya Farouk sísọ lójú ọ̀rọ̀ ọ̀hún níbi ìfilọ́lẹ̀ ètò náà, èyí tí ó jẹ́ gbígbé kalẹ̀ láti mú ìrọ̀rùn dé bá àwọn ènìyàn náà. Mínísítà tó ṣe lálàyé pé gbogbo àwọn akópa ni wọ́n ti fi sórí ẹ̀rọ ayélujára tí wọn yóò sì ṣe ìdánwò láti ẹ̀rọ ayélujára bákan náà. Hajiya Farouk ṣe lálàyé pé ìṣíkẹta ọ̀hún yóò wà fún ọdún kan gbáko, nígbà tí àwọn akópa yóò máa gba 20,000 náírà lóṣooṣù. Nílẹ̀ òkèèrè, àjọ tó rí sí ètò ìlera lágbàáyé WHO sọ wípé kò sí ìdí kankan láti dá gbígba abẹ́rẹ́ àjẹsára AstraZeneca tó ń dènà àrùn kòrónà dúró lẹ́yìn ìgbà tí àwọn orílẹ̀-èdè nílẹ̀ Europe ti ṣẹ́wélé látàrí ìbẹ̀rù pé ó ń jẹ́ kí ẹ̀jẹ̀ dì. Àjọ WHO ṣe lálàyé pé àwọn ìgbìmọ̀ olùdámọ̀ràn lórí abẹ́rẹ́ náà ti bójú wo ọ̀nà ìdáàbòbò tí wọn yóò gbà, pẹ̀lú àfikún pé kò tíì sí ìfarapẹ́ra kankan láàrin abẹ́rẹ́ náà àti ìṣẹ̀lẹ̀ ẹ̀jẹ̀ dídì tí wọ́n ń bẹ̀rù lórí rẹ̀. Orílẹ̀-èdè Denmark, Norway, Iceland, Italy àti Romania ti sún ọjọ́ tí wọn yóò bẹ̀rẹ̀ lílo abẹ́rẹ́ ọ̀hún padà nítorí ìròyìn tó jáde nípa ẹ̀jẹ̀ dídì náà. Agbẹnusọ àjọ WHO arábìnrin Margaret Harris ṣe lálàyé fún àwọn akọ̀ròyìn nílùú Geneva pé àjọ náà ti ṣàgbéyẹ̀wò òǹkà àwọn ènìyàn tí wọ́n ti kú tí kò sì sí ìròyìn tó fìdí rẹ̀ múlẹ̀ pé abẹ́rẹ́ náà ló ṣokùnfà ikú ẹnikẹ́ni. Kí n tó parí ìròyìn àgbáyé wa fún ti àkókò yìí, ẹ gbọ́ kókó tó wà nínú ìròyìn náà lẹ́ẹ̀kan sí i. Gómìnà Mákindé gbàlejò àwọn ọ̀gá àgbà ọmọ ológun nílẹ̀ wa, ó pè fún akitiyan wọn láti kojú ètò ààbò tó mẹ́hẹ nípínlẹ̀ Ọ̀yọ́. Gómìnà Mákindé yan amúgbálẹ́gbẹ̀ẹ́ lórí iṣẹ́ òde àti ọ̀rọ̀ òfin. Bákan náà láti mú wá fún pé ìpínlẹ̀ Ọ̀yọ́ gba abẹ́rẹ́ àjẹsára tó ń dènà àrùn kòrónà tó dín díẹ̀ ní 138,000 fún pínpín jákèjádò àwọn ìjọba ìbílẹ̀ 33 tó wà ní ìpínlẹ̀ Ọ̀yọ́. Ìjọba àpapọ̀ bẹ̀rẹ̀ mímú àwọn ọmọ orílẹ̀-èdè yìí 500 níye fún iṣẹ́ Empower. Bákan náà láti mú wá fún yín ní orílẹ̀-èdè nílẹ̀ òkèrè wípé àjọ tó ń rí sí ètò ìlera àgbáyé ti jẹ́ kí ó di mímọ̀ fún gbogbo orílẹ̀-èdè pé kò sí àwáwí kankan láti má ṣe gba abẹ́rẹ́ adènà àrùn kòrónà. Ìròyìn àgbáyé wa fún ti sáà yìí kò ní jù báyìí lọ. Ẹ pàdé wa ní ọjọ́ ajé fún àkọ́tún àwọn ìròyìn wa lọ́kan òjọ̀kan. Títí di ìgbà náà, ẹ ṣeun tẹ́ǹtẹ́ ti gbọ́ wa. Adéọlá Adéwọlé lórúkọ tèmi. Ẹ kú ìkàlẹ̀. Àṣà ò gbọ́dọ̀ wọlé gbẹ́yẹlé, àṣà ò gbọ́dọ̀. ẹ lẹ́ bàbá Àdìó. ẹ wo aṣọ ọ̀gbẹ́yẹlé nìkan mọ́ nísìn ẹlẹ́yẹlé gan-an làṣà ń gbé ọ̀rọ̀ ojú òní ìmọ̀ wa rí yín fún. ṣé ẹ rí nígbà tí ìjọba kọ̀ tí ó sọ̀rọ̀ láwọn ọ̀dọ́ ti ṣaṣara bàgbó pé kí gbogbo àwọn oníṣẹ́ bí ó kù lágbègbè wa ni wọ́n bá níjọba sọ pé kámórí wá ká fọrùn lẹ̀. Tá ń sọ bẹ́ẹ̀ Àdìó, ìwọ náà sì tún pẹ̀lú ọ̀bọ jáwúra. Mi bí wọ́n mọ̀ pé nǹkan tíjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ ń sọ ni pé a lè fi nǹkan tó kù díẹ̀ káàtó ṣàtúnṣe nǹkan tí ò dáa. Ó dáa Àdìó, láti gbẹ̀ tí wàá déhùn ṣé eégún kan ti wá yọrẹ sí babaláwo yín bí? rárá o bàbá. Ní nǹkan tó jẹ́ pé kẹ́yìn ọ̀dọ́ tó fọn níjọba ti yàwó tùlù fún ẹ̀ṣọ́ aláàbò Àmọ̀tẹ́kùn pé kí wọ́n fi tọ̀gbẹ́ tààlà láti lé gbogbo àwọn ẹni ibi jáde ní kọ̀lọ̀fín wọn. Bẹ́ẹ̀ ló ṣètò ọlọ́pàá scrodom ibi fáàbò gbogbo wa nípínlẹ̀ Ọ̀yọ́ náà ni. Ṣèjọba tó wáá ṣèyún ní òwà rẹ̀ nìràn lẹ́rù ni ó tún mọ́ ọkọ̀ fẹ́ bí. ọ̀rọ̀ yín yé mi bàbá àmọ́ ọ̀tọ̀ ní táwọn èèyàn mọ̀ ń wíìkì. Àwọn ará bíi ti tòṣèlú bọ̀ ọ́nù nígbà àtàkùté wọn mẹ́tẹ̀ẹ̀ta òré ó rí wọn lórí ẹ̀rọ ayélujára táwọn ti ròyìn òfegè ní ibi láti sọ̀jọba gómìnà Ṣèyí Mákindé ní súná bú ni. bàbá kí là á wàá ṣe ṣé ẹ mọ̀ pọ́rọ̀ sọkúsọ bíi náà nú ẹ̀rùn ni. Ẹ̀yin ọ̀dọ́ tẹ́ ẹ nífẹ̀ẹ́ ìpínlẹ̀ Ọ̀yọ́ dénú náà ni kẹ́ ẹ sọ fún gbogbo òlù pé orí ìpinnu àṣà ò gbọ́dọ̀ wọlé gbẹ́yẹlé níjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ dúró lé. ó ti yé mi bàbá mo sì ń lọ rèé fọn rere rẹ̀ náà nu. iléeṣẹ́ ètò ìròyìn àṣà ohun ìrìn àjò afẹ́ tìpínlẹ̀ Ọ̀yọ́ ló ń kéde. You are tuned to Aloore Radio, broadcasting from Ibadan, Oyo State, Nigeria.
Good afternoon, this is Aloore Radio, transmitting from GSM Studio at the Ministry of Information, Culture and Tourism, Secretariat Agodi Ibadan. This said the government will continually support and give necessary logistics to enhance effective security provision in the state. Other service chiefs and attendants include the Chief of Ibrahim Atairu, Chief of Air Staff Air Vice Marshal Isiaka Amao, and other senior officers. Makinde said that the state has been receiving cooperation from the Nigerian Army through the General Officer commanding in the state. He equally commended the professionalism of the Army. The governor, however, demanded for more troops to launch surveillance on porous borders in Okeogun zone of the state. In his speech, the Chief of Defense Staff, General Irabos, said the purpose of the visit was to familiarize with the troops, officers, and men of the Nigerian Army in the state, and to equally let the government know that the military partnership with other security lives of some citizens and residents of the state also lamented the loss of property. Meanwhile, Oyo State government has declared that it has received no fewer than 127,740 doses of AstraZeneca COVID-19 vaccines. The vaccines were received in Ibadan by the Oyo State Primary Healthcare Board yesterday. The Executive Secretary of Oyo State Primary Healthcare Board, Dr. Muideen Olatunji, confirmed the development. He said that the 127,740 doses of the vaccines were received by the state government as part of the first phase of the vaccine distribution. Olatunji maintained that the state government has commenced the training of health workers who would apply the vaccines. He added that the medical workers will also be trained at the local government levels. Governor of Oyo State, Engineer Seyi Makinde, has appointed Mr. Seyi Adeleye and Ms. Ifedolapo Sadiat Ologboro as Special Advisor on Works and Infrastructure and Special Assistant on Legal Matters, respectively. The appointments of the duo were announced in separate letters signed by the Secretary to the State Government, Mrs. Olubamiwo Adeosun, dated 8 March 2021. The appointments are with immediate effect. The statement by the Special Assistant Print Media to the Governor, Moses Alao, indicated that the Governor charged the new appointees to see the appointment as a call to service and to discharge their duties with absolute loyalty, dedication, and diligence. According to the statement, the newly appointed Special Advisor on Works and Infrastructure, Adeleye, is a mechanical engineering graduate from the University of Lagos and a holder of a Master's in Business Administration from the Edinburgh Business School, Heathrow University, Scotland. While the Special Assistant Legal Matters, Ologboro, holds a law degree from the University of Hertfordshire, United Kingdom, and was trained at the Nigerian Law School. In another development, the federal government has commenced the selection process of 500,000 BATC beneficiaries of the Empower program. Minister of Humanitarian Affairs, Disaster Management and Social Development, Sadiya Farouk, said 1 million persons will benefit in the current batch of the Social Investment Program. Sadiya Farouk made the disclosure in Abuja during the inauguration of the National Social Investment Management System, a portal developed for ease of coordination, development, and management of the selection process. Minister said all applicants had been migrated onto the NASEM platform and that they would undergo a mandatory online test, a part of the selection process. She said the Batch C program will be for 1 year, while participants will get a monthly pay of 30,000 naira each. Now, on the foreign scene, the World Health Organization said there was no reason to stop using AstraZeneca COVID-19 vaccine after several European countries suspended the rollout over blood clot fears. The WHO said its Vaccines Advisory Committee was currently looking at safety data and stressed that no causal link had been established between the vaccine and clotting. Denmark, Norway, Iceland, Italy, and Romania postponed the rollout of AstraZeneca vaccine after isolated reports of recipients developing
blood clots. WHO spokeswoman Margaret Harris told reporters at a briefing in Geneva that the organization had reviewed the data on deaths. There had been no deaths, no date proven to have been caused by vaccination. And now, before I go, the news highlights again. Governor Makinde received service chiefs demand for more troops to combat insecurity in Oyo. Oyo receives 127,740 COVID-19 vaccines to be distributed in 33 local governments. Makinde appoints aides on infrastructure and legal matters. The federal government begins selection for 500,000 N-Power beneficiaries. And on the foreign scene, no reason to stop AstraZeneca COVID-19 vaccines by the WHO. And that ends the world news. Join us on Monday for more programs and bulletin on Aloore Radio. I am Aboye Diojo. Thanks for listening. This is Aloore Radio, transmitting from Ibadan. Ọ̀yọ́ State Health Insurance Agency ó ti dé. Iṣẹ́ abẹ ò ń bẹ, ìgbẹ̀bí ọmọ ò gbẹ̀yìn. Ìtọ́jú àìsàn gbogbo, ṣẹgbẹ̀rún mọ́jọ kórìí kan ó gbà wòsàn fọ́dún kan.